Ibadan ohun la se tori iran olowu won te kaakiri ni ade ni ilu ileto ile to po tori ki a to te Ibadan keta tori Ibadan ile keta la wa awon jagun jagun to fo ilu owo owo ipole laye ijon ogun odun meje ti won ja laye ijon ohun ni won wa te Ibadan eleketa e awon jagun jagun ti singun sin to je olori ogun ati maye okun ade bankefa ti won je olori ogun lojo kini ana awon lo wa te Ibadan eleketa nigba ti Ibadan wa bere si ni gboro pada ni awon baba wa tu wa pada wa sile baba wa si Ibadan ade si de ape nibi ti baba nla wa lugo awole si ka to wa mule ni sale osun bi ba ta npe nta bale leni ti o je bale ajaye oye sile ina gije lo Olugbode ajaye Ibadan ajaye Ibadan bale ajaye oye sile Olugbode to je bale Ibadan ni 1851 to 1864 only. Odun a isedale tori olowu ni wa bi gbogbo awon iran to ku se ma se isedale won odun isedale ohun la wa nse loni ta ma se ni gbogbo osu kewa kewa inu odun ta bo gbogbo awon isedale wa alugba obatala ni o olosa oko ni o gbogbo e patapata la bo ta wa sajodun pelu gbogbo awon olowu to ku kaakiri gbogbo ile Yoruba. Agboli olowu ti nbe Ibadan leni ati oko o koja bi tabani igba ni won 200 to je pe agbole o baba ka latori ile Olugbode o ta ka gbon si irefin ile nla akoto gbogbo e patapata ka wa ma so awon oko bi pagu ni ona yana fana oko kuta kan na nbe nbe ba se po si ta wo igba niyan odun ta won se yi ta n pe lodun isedale o tori gbogbo iran Yoruba to wa kaakiri eya be Yoruba to wa kaakiri bi egba bi oyo bi kini gbogbo won mo ra won won ri ra won
amọ e ogun to ti foko ile Owu to ti tu aka tori ogun to ja Owu fun 7 years from 1815 to 1820 to 1823 abi 1822 ko je ki a le rira wa kakiri tori e le se ri pe Owu fun ka kakiri odun ta wa ma se ni odun se dale wa yi o fi ma nko gbogbo wa po lati tu je ka mo mo ra wa ka tu ma rira wa eya gbole tin member den te jeran Olowo won po tori te ba joko nbe yen e ri jagun Olubadan le Ibadan a la mole iran Olowo la won na e ro lolu iran Olowo ni won e ri orisirisi orisirisi be bonka balogun le Ibadan kadelu Olowo ni won dada opadere Olowo ni won ke le ri ba se po odun yi ni mo nko gbogbo wa jo ta n pe lodun se dale wa ohun ni ta fi tule Ibadan na ki o to di pe ate Ibadan keta do an lugba ta won baba nla wa ma nbo gbogbo e na la wa tun se loni enti Olowo to fi je en to je nkan to je pataki ni sedale le Ibadan lemi o ni ifa kan ta ki ti o wa lara fa ti o soro nko Olowo nigba to Olowo nbe nu Ibadan tori Olowo to je Ibadan keyin ni Olowo akinjo bi ibi ti an lugba si wole si ni di ape Olorun ibi ti baba nla wa wole si ni ifa on ki bayi e egbon na tara ti fa na gbe je be bi ori ire alejo ni ko ri ire bara ale adia fun ogbere ti sawore ile Owu ogbere arewo Olowo o di fa fun Olowo ni kutukutu owuro njije re ni Olowo n bere pe bo Olowo se la tohun o dagba tohun o dogbo tohun o nire gbogbo ogbere wa difa fun Olowo Olowo yi o wa sebo orubo ogbere Olowo wa gbogbogbogbo dirin ogbere gbogbogbogbo dodo lali aye ja je n fidi e lagba fi n gbalẹ lowo onigbo je n fidi e ni jokun fi n gbalẹ lowo olodan Olowo jo kini ana tin je baba wa ohun la lugba ẹ̀wọ̀n á lùgbà ń bẹ ní ìdíàpẹ̀ kó tó di pé Ibadan tún gbòrò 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 padà torí kí wọ́n tó tẹ̀ Ibadan ó ní àwọn fa tó ti sọ̀rọ̀ ń pa Ibadan bí àtẹ̀ká àtẹ̀ká wo Olúbàdàn nígbà tí àwọn Olúbàdàn tí Olúbàdàn lọ ń bèrè pé kí ni ń pa òun lọ́mọ kí ni ti ń pa ìbí Ibadan ó jì bó Olúbàdàn bá jì wọ́n ti pa lọ́mọ ọmọ rẹ̀ ó ti kú o n tí ó wá bí ń jẹ́ kínní àná tí wọ́n fi ní Ibadan mèsì Ibadan ọ̀gọ̀ mọ́ Ibadan mèsì ọ̀gọ̀ wọ́n wá ní àtẹ̀kàwá rúbọ fún Olúbàdàn ń jẹ́ kínní àná Olúbàdàn Olowo wọ́n jọ wà nílẹ̀gbà náà ni ńgbà àtẹ̀kàwá wà dábá fún Olúbàdàn Olúbàdàn wá rúbọ wọ́n wá ní Ibadan ti mèsì o ó ti mọ tí ń pa lọ́mọ Ibadan ọ̀gọ̀ mọ́ Ibadan ọ̀gọ̀ mọ́ Ibadan ti mèsì nígbà ṣe yìí kì í ṣe láti dá Ibadan sí méjì àmọ́ kò sí agboolé àbí ìran kan ti mẹ́ Ibadan yìí tí ò ní bí wọ́n ti ṣẹ̀ wá tí ò lórí irun àmọ́ títa wá yìí ní tó ṣe wá ó yàtọ̀ sí nǹkan tó ṣe gbogbo àwọn tó kù ẹbí làwa ń wá lásìtì fi gbé Ibadan sí kátúgbé lárugẹ ni torí kò sí ìlú kò sí ilẹ̀ kan torí Ibadan ìṣèlú ilẹ̀ ni Ibadan kò sì sí ilẹ̀ kan àbí ìlú kan tó lọ́lá tó Ibadan kò sí ń dẹ̀ wá ní ìlú kankan ńlẹ̀ yorùbá tí ó sì Ibadan
Olodumare lo ke Ibadan lo si ke Olubadan be ati gbogbo oye oloye Ibadan n ta se ga bi gbe Ibadan la ruge ni ki Olodumare o si jo mo se se fun wa omo le akoda e bi ni akoda omo ti bo se aku odun omo mo jo lagbe loke Ibadan ni ori ole akuye omo lo wo omo ti be pesire omo e gboja e si ni kare lo Eje kolorele o eje kolorele o ma ti bo si ibi akolakola akolo ohun titi olawo na o ma suku gbade o ma suno boye o ma ba tele owo mewe wa gboye lowo omo labeerin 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 jo omo ogun ti bori olusire sire o Ame ekyo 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 ja abi mo lohun e la koni ababo amo ko bi ko yo mo tutun ama ti bo sin atako atabo ewo wa ni to ni sin lowo omo labeeri jo eyo gogo la mi olohun ogun eru lo ni olugbode wo pe le yun ni nkaka eyan to la lele keje wewe ologoji wofa wo pe le yun ni nkaka o wa je bi talaka ko lowo lowo rara ama ti ti omo opoye Owa lori lege taya esa keke iwene iwene oma denipo ere lola oma dibosi oma lagwade oma kogware oma kodiku oma kodere ile iseri majo lagbe oma denipo oma sagoso ti jare koko kuku olumore oma koni akoni akoni nitoro sun oma torun wa jaja ilaye olugbode adoruko doruko ti eyo so ma